kàn wá ilé kún fọ́fọ́ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ó ti mọ́ rí lọ́jọ́ ajé Monday comrade Ọmọlolú Èjìdìran ẹ̀ka rẹ̀. Akójúmọ́ mo ní observation o. wọ́n ní o kí wọn náà ẹ kí wa náà ẹ tiẹ̀ kí wa. Akójúmọ́ adúpẹ́pẹ́ ajísìmọ́lé àlàyé ọ̀pọ̀ ní fọlọ́run torí pé tí èèyàn bá jí tó gbé apá tó lè gbé tó gbẹ́sẹ̀ tó lanu tó lè sọ̀rọ̀ ọpẹ́ ní fọlọ́run torí pé ọ̀pọ̀lọpọ̀ ewu lọ́lọ́run kó wa yọ lọ́gànjọ́ òru àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mú kí gbogbo àwọn èèyàn mi káàkiri ilẹ̀ Ìbàdàn àti káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé àti fún àyájọ́ àwọn obìnrin káàkiri àgbáyé mo kí wọn ọ̀pọ̀ ẹ̀ wọ́n mọ̀ ṣe lókè pẹ̀ comrade Èjìdìran Ọmọlolú lórúkọ mi. ìwà ni ọ̀rọ̀ tí ó wá ń sọ pé mi sọ sókè. àbòsí ni àbòsí gidi ni sọ̀rọ̀ sókè my friend. àbòsí ni àbòsí ni nígbà tí mo introduce comrade Ọmọlolú wọn ò tí ì jẹ́ anybody ó pé wọ́n ti gbẹ́nu sí máìkì à ń gbọ́ o. mo kí gbogbo àwọn èèyàn láti ilẹ̀ Ìbàdàn lọ sí gbogbo ibi tí a ti ń gbọ́ ìkànnì yìí kódà tó fi dé ọba àgùnù mọ́ kí wọn a kó ojúmọ́ àdẹ́kù ìpàdé tèmi comrade Fẹ́mi Babalọ́lá ọba àgùnù orúkọ mi èmi náà ní observation tó bá yá. Observation pọ̀ anyway it's good pé kí wọ́n dọ́bọ̀ ọ̀gùn bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní òkè glow àti network àti gbogbo bẹ́ẹ̀ gbogbo òṣìṣẹ́ mọ́ wọn ní network wọn bẹ́ẹ̀. Good morning mo kí gbogbo àtúngbò aláàárọ̀ it's wonderful to be here this morning. Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ tèmi náà àjírẹ́bí. àjídàdà Adéníkè ọmọbìnrin náà Ṣọlá ló kọ tèmi náà bó ló wá jẹ́ o. lọ́dọ̀ mi kí n kọ́ gbé ní about 2-3 days ago tó fi wá dànù wọ́n pè mí lórí ọ̀rọ̀ alákíá ibi tá a ti sọ pé kí àwọn kìíníjọ kan máa lọ síbẹ̀ àwọn hotman láti rí pé wọ́n ta ewé ta iyọ̀ ẹ̀fọ́ níbi tí gọ́ọ̀mẹ̀ntì ti demarcate pé wọ́n gbọ́dọ̀ ta nǹkan kan mọ́ yet wọ́n ní wọ́n tó máa wà ń bẹ̀ bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ gan bóyá wọ́n tó ti wà ń bẹ̀ wọ́n ní gbogbo ọwọ́ ọ̀rọ̀ lẹ́yẹ̀dẹ̀ náà máa ń wà kí dẹ̀ ṣe pé torí nǹkan mi ọlọ́mọ jẹ́ ká rí ìjàmbá mọ́tò ibi tán dó sí láàrin títì yẹn ó léwu bóyá káwọn environment kẹjọ kán bá mójútó eré alákíá yẹn lọ síbi ọ̀nà airport yẹn wọ́n mọ̀ ní tó sójú títì kán bá wọ́ọ̀chì gbogbo bẹ̀ lọ sókè bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ yẹn Adégbàyí mọ́ gbogbo bẹ̀ yẹn kẹjọ káwọn èèyàn Ọlọ́run jẹ́ ká rí nǹkan tí ó dẹ́mi wà lẹ́gbọ̀dọ̀. àmín. ní eré àánú Ifẹ̀ road ibi flyover kan tó súnmọ́ Gbági wọ́n ní téèyàn bá gorí flyover yẹn pàǹtí tó wà ń bẹ̀ gìlìmọ̀ ni pé àwọn tó wá gùn bẹ̀ tí wọ́n sẹ́yìn kí ní ẹ̀sìn Islam pé àgékún àsọ àwọn pàǹtí tẹ́ pé ó dẹ́rùbà yàn ló wà ń bẹ̀ àwọn múndà pé ibo wọn ti ń kó àgékún àsọ tuntun tí òwú wọn ti lè kó wá àwọn kan bẹ̀rẹ̀ sí sọ́jọ́ ìsìnkú ìsinú Gbági tó ti ń ta sọ àwọn fẹ́ pé àwọn aláṣẹ tó wà lágbègbè yẹn ní ọjà Gbági aláṣọ ni o kí wọ́n jọ kí wọ́n dì kí wọ́n bá wọn tó wà ní ọjà sọ̀rọ̀ pé kí wọ́n jọ kí wọ́n mọ̀ da pàǹtí sí apá àbẹ̀yẹ mọ́. ẹ̀rọ èmi ní àṣà fún yẹn èyí sì ta sí láàárọ̀ tó kọ́ Ìbàdàn mọ bíríìjì lọ pedestrian bridge náà ń pè pọ̀ tẹ́ ẹ̀ mọ́ ló ń bàdàn ilẹ̀ fi ń kó dọ̀tí síbẹ̀ bóyá ká kúkú gbé kú ẹ̀ mọ́ pedestrian bridge ló ń bàdàn ṣé rí ibi agbélàṣe o fọ̀rọ̀ yìí ṣe rí ń bàdàn ni. Anyway, then quote our méjèèjì pọ̀ láàárọ̀. I think we're starting on a very good note. Number one, the issue of Alakia. As at this morning, mo block ìkànnì àwọn onímọ̀rúwá yẹn tí iná tan red báyìí tó dé já. Ó jáná. Tó jáná. Sorry, they are too reckless l'Alakia. Wọ́n ní regard fún iná. I think the government should do something láti mọ̀ fi wọ́n jófin. Wọ́n dẹ́mi àwọn èèyàn légbodò gan. That was a time tó pé there was a crash yẹn jáná bẹ́ẹ̀ ni tí mọ́tò mi gbà nílẹ̀ àwọn tó wà nù bẹ́ẹ̀ náà ṣèṣe unfortunately àwọn tó wà nù márùwá náà wọ́n mọ̀ ní ẹ má lọ jẹ that's how gullible they are àwọn ọmọ ṣe wọ́n má lọ mọ́tò fún náà wọn bílẹ̀ ayé wọn ti rí nìyẹn. I think the government should do something about it àwọn ọtúmọ̀ ẹ̀tẹ̀ kan múra sí ẹ̀ńtẹ́ bá ti mú ẹ fi jófin gidi bẹ́ẹ̀ yẹn that's one. Number two nípa ti ilẹ̀ Gbági tí o sọ it's quite unfortunate pé àìfi wọn jófin náà ni ṣé orí bíríìjì jẹ́bi tán dalẹ̀ síbẹ̀ ṣé bíríìjì yẹn is archaic
it's a cake bridge yẹn o ṣe bridge it's not a modern bridge ó yẹ ká ti gbé kúrò nbẹ tipẹ́ ọmọ kékeré gan ò lè gún bẹ kó mọ ṣubú so ó yẹ kí bridge yẹn ti kúrò nbẹ tipẹ́ it's so obsolete that's the right word kò ń ṣe irú bridge yẹn ló kọ́ wọn bẹ́ẹ̀ the government should remove that bridge once and for all tọ́mọ ìpẹ́ àwọn ò fẹ́ ṣe bridge tuntun síbẹ̀ yẹn bí ìwé tó wà ní Bódìjà gbà kan tán yọ kúrò ní ló ṣe to remove it ibẹ̀ yẹn ò dáa rárá then even àti gorí ẹ̀gẹ́ ẹ̀rù ń bà mí kẹsẹ̀ mọ́ kẹsẹ̀ bọ́ o are you getting what I'm saying it's not modern and it's not the right bridge to coexist in this 21st century kan yọ kúrò then àwọn tó ń dalẹ̀ síbẹ̀ wọn lójú ọ̀nà and then they should hold people àwọn tó ń tajà bẹ́ẹ̀ they should hold them responsible ẹ kàn hold them responsible ẹ kàn mọ́ ẹ̀ ti gbámú níbẹ̀ yẹn fíọ́m kí jìyà yẹn pọ̀ gan fún un so ẹ fi mú àwọn ọmọ kéékèèké títí ìtàn ju paper switch lẹ̀ ẹ kọrí síbẹ̀ yẹn ẹ̀yin tẹ́ wà lẹ́ environment go and take care of that place ẹ block ẹ that's the best thing block the bridge commerce access mọ́ ọ̀tí tí gómìnà fi remove ẹ̀ kúrò mbẹ́ people are not using it àwọn èèyàn lò wọ́n lò ẹ̀rú bá àwọn ọ̀gá àti lò àwọn tó fẹ́ lò gan tó bá mo mọ̀ gun orí bridge mo mi hẹlẹ́ kí n tó gòkè ni it was not steep enough it was not terrace òun kò wà fún ẹni tó bá tẹ̀ ti dàgbà láti gun bẹ̀ gan. ó ti súnmọ́ ra wọn. so tí ó sọ ìwò pọ̀ nbẹ̀ gan ìwò pọ̀ ó dẹ̀ kan steep lọ sókè ni so it's not modern at all and I don't know what the government is doing as regards that they should remove it or block it completely it's as simple as that. because it's not accessible. they should remove it or block it instantly wọ́n yẹn wọ́n gbẹ̀ wàá máa mi hẹlẹ́hẹlẹ́ kó tó gun kínní so these are cake lẹ́yìn àwọn homo sapien kankan náà ti ṣe irú bíríìjì gbẹ̀yìn àwọn kan dẹ̀ wọ́n ti kó lẹ́ẹ̀bẹ̀. homo habilis. wọ́n ti kó wọ́n tún ti kó ń bẹ̀ ńgbà tán yẹlé. wọ́n tún ti kó ilẹ̀ kọ́ leléyìí ìṣẹ̀lẹ̀ wà leléyìí rubbish leléyìí. wọ́n ti kó ilẹ̀ kọ́ rubbish ni. okay. ó ní eré dàbí wọléwọlé yìí láàárọ̀ yìí. International Women's Day. Àwọn obìnrin àwa obìnrin ní àgbáyé àwọn ẹ̀tọ́ tó wà fún àwọn obìnrin àti ìdàgbàsókè wọn ní àwùjọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Àjọ ìṣọ̀kan àgbáyé sọ̀rọ̀ wọ́n ní ìdá 64% nínú àwọn ẹ̀tọ́ tí àwọn ọkùnrin ń jẹ̀gbádùn rẹ̀ wọn kò tó ìdá tí àwọn ọkùnrin ń jẹ̀gbádùn rẹ̀ èyí tí obìnrin láǹfààní sí 64% nínú legal rights táwọn ọkùnrin enjoy globally ni obìnrin enjoy. Wọ́n sọ̀rọ̀ lórí àwọn tó ti ń ṣẹlẹ̀ bọ̀ injustice sí àwọn obìnrin backlash sí orí ọ̀rọ̀ gender equality nǹkan kan báwọn ṣáájú àsìkò yìí ṣùgbọ́n wọ́n tún mẹ́nubà pé a ti ní progress láwọn nǹkan kan 87% of countries báyìí ni wọ́n ti ṣàgbékalẹ̀ òfin tó wà fún domestic violence àwọn orílẹ̀-èdè bíi 40 wọ́n strengthen constitution wọn láti protect right àwọn obìnrin ẹ já sọ̀rọ̀ nípa àwọn obìnrin. sórí àkọ́kọ́ ni wípé èmi ni mo fẹ́ sọ báyìí o equity mo gbàgbọ́ nínú èmi ò believe in equality. Equity I advocate for equity anywhere tí n bá dé lórí issue pé wọ́n discriminate against obìnrin ohun tọrọ mọ́ pọ̀ belief system àwùjọ kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn and ó lè separate society kúrò ní belief system wọn nǹkan tí wọ́n gbàgbọ́ nǹkan tí wọ́n ń tẹ̀lé the values the norms the traditions of that particular environment society yẹ kò ṣeé ṣe because the belief system ti máa wà I mean hundreds of years ago tí wọ́n sì ń pàṣẹ fún generation to one generation and the other ní àwọn àwùjọ kọ̀ọ̀kan lágbàáyé
and religious sentiment náà tún wà ń bẹ̀ tó ń fa ìfàsẹ́yìn pé wọ́n ń discriminate obìnrin. Apart from that, some countries in the world wọ́n tún wá pass a legal law tó tún encourage discrimination against àwọn obìnrin láwọn country kan lágbàáyé. But bí United Nations ṣe sọ pé ìyàtọ̀ ti ń dé díẹ̀díẹ̀ very good, because some time ago in a country like Kingdom of Saudi Arabia obìnrin kì í wa mọ́tò, but wọ́n ti lift pan yẹn báyìí obìnrin ti ń drive ní Saudi Arabia, àwọn ti ń wa mọ́tò báyìí. Okay, it was a full celebration, jubilation ìgbà tí wọ́n lift ban yẹn ní Kingdom of Saudi Arabia. And there's a country in Africa tóbìnrin jẹ́ president, Namibia, mo rántí obìnrin ni president wọn, obìnrin ni vice president, obìnrin ni senate president ní Namibia currently right now. Now I'm so even likewise Mozambique or Zimbabwe or one of these countries in Africa also obìnrin náà ni president wọn. Some time ago ní Liberia Ellen Johnson Sirleaf obìnrin ni, and sometimes a staff of World Bank ní Africa bí. Now when we look at the belief system àwùjọ kọ̀ọ̀kan wọ́n ń sọ ìhà tí wọ́n ń kọ sí obìnrin through their belief system, their values and their tradition and culture. Now in the day tí ojú tí mo lè pè ní period of ignorance in Africa bí Nigeria bí àwọn obìnrin kọ̀ọ̀kan sì distinguish ara wọn ni Mama Ramson Kuti, Fumi Ramson Kuti and the rest of them tí wọ́n distinguish ara wọn pé no limitation tí àwùjọ ìgbàgbọ́ kò ní dí àwọn lọ́wọ́, àwọn stand out láwùjọ. Okonjo Iweala náà late Dora Akunyili, Professor Dora Akunyili and the rest of them is a crazily wọ́n pọ̀ báyìí lọ tí n lè dárúkọ tán. Now nǹkan tí mi rí ni pé gbẹ̀dá ń kọ́ wa ní agent of socialization. The basic unit of any society is family. Ẹbí kọ̀ọ̀kan ló ní àgbékalẹ̀ àti nǹkan tí wọ́n gbàgbọ́. Àwọn ẹbí kan wà dé pé bó ojóbìnrin bó ojọ́kùnrin wọn ò ní pé kó má kàwé débi tí ọba fẹ́ ka ìwé dé nínú àwọn family kọ̀ọ̀kan. Ó ní mi fi ní kó gbogbo àwùjọ papọ̀. Ìgbàgbọ́ ẹbí kọ̀ọ̀kan yóò sọ nǹkan tí obìnrin ó jẹ́ láwùjọ yẹn. Náà àwọn ìjọ ẹlẹ́sìn kọ̀ọ̀kan náà sì ti wà tí wọ́n ń jẹ́ kóbìnrin rise to the supreme and apex level láwùjọ ẹ̀sìn wọn, tí wọ́n ti ń jẹ́ kóbìnrin sọ̀rọ̀ jáde. Ó lè mọ́ tí ipò rẹpẹtẹ bọ́ àti ríbi tẹ́ pé àwọn obìnrin wọ́n ń fakọyọ láwọn obìnrin kọ̀ọ̀kan, but it all depend on the family, ẹbí ẹnì kọ̀ọ̀kan àti nǹkan tí ìdílé kọ̀ọ̀kan gbàgbọ́ láàrin ara wọn gbẹ̀mí ṣe rí nìyẹn. mi mọ nǹkan tí ọkùnrin lè sọ pé àwọn jẹ lónìí tóbìnrin náà ò jẹ bẹ́ẹ̀. Kò sí profession tàbí angle tẹ́ ti wò ó tó ṣe pé ẹni rí ọwọ́ obìnrin náà ń bẹ. Bọ́kùnrin ṣe brilliant tó làwọn náà ṣe brilliant tó. Kò dẹ̀ sí field of endeavours kankan táwọn náà ò ti làmì lákàmbẹ̀. So the issue obìnrin àwọn náà wọ́n ti rí encouragement on the part of the men, so àwọn náà ti wọlé dáadáa. International Women's Day tí wọ́n dẹ̀ ń ṣe, I wish them all success and whatever they wish themselves. ṣé wọ́n ṣe ti mẹ́ẹ̀ náà. ìyẹn níní. Number 2 ni pé bó jẹ́ ṣe wípé even ọkùnrin àrántí onígbà Men's Day gan ọkùnrin gan rántí. Mo rántí pé there was a time in my church a ti parí service gan tó rántí pé òní ni Men's Day o, but á pé women ni wọ́n máa ń lọ pẹ̀lú àwọn paparazzi kan. But whichever n tí mo kàn rí ni pé láwùjọ ẹ̀sìn nígbà míì wọn kì í fóbìnrin lórí ọ̀fẹ́ torí pé maybe wọ́n regulate wọn láti inú belief system àtòríṣiríṣi bẹ́ẹ̀ tẹ́ bá dẹ̀ wo culture wa gan ní Yorùbá ń bì all Africa so to say àmọ́ n treat obìnrin bíi a second fiddle nínú ilé tàbí láwùjọ, but àwọn náà ti rise to the position of prominence, so kò sí ní tó ṣe obìnrin tí ó dẹ̀ sí ọkùnrin. Àwọn kankan wà tó máa ń já ọkùnrin láyà nípa obìnrin. Tẹ́ bá rí ibi tóbìnrin bá ti ẹ̀ẹ́dì ilé iṣẹ́
department, ministry or even company or what have you, àmọ́ bílí pé ọmọ ń lé, you understand. Ìgbà kan mo ní bílí pé tá bá fobìnrin ṣe àkóso bìkan wọn lè kówó jẹ, wọn lè ṣe anything bí ọkùnrin, believe mi gbà yẹn nu pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ pé wọn but pé wọn lè lù because ṣe pé obìnrin ó dà pé with the word women, you understand, it goes with fear. Ṣe mọ̀ pé bí kéèyàn mọ̀ pé àmọ́ tàbùkù bá mi o, mọ̀ ṣe kinní kan bá mi o, bí mo ṣe mọ̀ rí nu. And sincerely today tó bá ṣe pé ọ̀nà mẹ́wàá lobìnrin bá ti ń preside ọ̀tọ̀ ti ń govern ọ̀tọ̀ ti ń ní oore ọ̀fẹ́ láti jẹ́ aṣíwájú, mẹ́jọ nínú wọn àyín tí mo sọ ó ṣẹlẹ̀ sí, a lè rí méjì tí ó yan kàrán jẹ́gbọ́n o, bọ́ kó dà bí ọkùnrin tẹ bá kọkùnrin mẹ́wàá jọ mẹ́sàn-án kò yé yín, torí pé the society ta wà we believe that wọ́n ní obìnrin ń pè ọ́ Ọlọ́run ṣiṣẹ́ lọ bọ́ bá parí iṣẹ́ ta ni yóò gbà lọ́wọ́ rẹ̀ ọtí gẹ́gẹ́ ẹ̀ sìn bó ṣe rí obìnrin ni obìnrin ń pè ọ́ Ọlọ́run ṣiṣẹ́ lọ iṣẹ́ tó ń ṣe tó bá pa tó kówó ẹ̀ lẹ́nu. wọ́n gbọ́ bíi pé wọ́n máa ní ìjọba ń pè ọ́ òfin ń pè ọ́. òfin kọ́ obìnrin ni o wọ́n ṣe yí sí tó ń democracy ni o obìnrin ta lè yóò padà kówó lé lọ́wọ́ la ṣe wò ó pé tóbìnrin bá wà ní position of authority they will think less of corruption or embezzlement or what have you. mo agree pé kò rí bẹ́ẹ̀ but the percentage ó sì kéré náà kò síbi tá lẹ́rìí pé ọkàn yẹn náà lọ sọ pé diazini àti rẹ́lómi tí n bá ń ka àwọn obìnrin tá ti serve ní Nàìjíríà gẹ́gẹ́ pé ní àdẹ̀bá wọn ló ti tọ́ àti lódodo tí wọ́n borúkọ ara wọn jẹ́ in one way or the other but ẹ bá ka ọkùnrin mélòó la fẹ́ sọ so mo sì rí i pé that respect sì wà ń bẹ̀ fún wọn but ju gbogbo ẹ lọ ó yẹ ká tó fún wọn ní more opportunities especially mo rántí pé ìyàwó Jonathan ó sọ̀rọ̀ nípa 30% nígbà kan pé kán máa fóbìnrin tàbá tún lè mú síwájú jù bẹ́ẹ̀ lọ gan ó dà because wherever tá a ti rí wọn àmọ́ rí ọ̀nà then arákùnrin baba Ebenezer Obey wọ́n sọ pé if you treat a woman very well it's like you have treated the nation very well so torí pé àwọn ni wọ́n Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti multiply more than iye tẹ́ bá fún wọn mo mọ̀ sọ kan pé give a woman when I say a woman mo kó wọn pọ̀ báyìí ẹ fún obìnrin ní 10 naira bí ó ṣe sọ di 20 naira 30 naira ní ọmọ wa ẹ fún ọkùnrin ní 10 naira á lọ lé ẹmu ni n tó ń fẹ́ lọ ṣe ẹ ti understand so you will see that kind of thing pé wọ́n ní oore ọ̀fẹ́ láti lè multiply láti lè reproduce whatever you are giving to them in so much way tó ṣe pé inú èèyàn ọdún sí so today tó jẹ́ àná àtẹ̀ní tí wọ́n fi ń celebrate wọn èmi náà celebrate wọn ipe more of it but and in another way tí wọ́n bá gbèsè wọn dé you will know that obìnrin lélẹ̀. Actually, the two of them have said it all in different ways. But I celebrate women today. Women, some of them, not all of them are mothers. Mothering them born in next Sunday. Wonderful mothers. But you see, when you look at women in totality, obìnrin ò láǹfààní pọ̀ society wa. Each society ni kò sọ nǹkan tí ibi kan ti ń fìyà jẹ obìnrin. Just like Ejidun rightly said, the way ta fi ń treat obìnrin in our society, our culture, our tradition, our religion, our norms, does not really support the growth of a woman. We have relegated the woman to the background. We put the woman in a beautiful cage, a beautiful bird in a beautiful cage. Tó wà limited, tó yẹ pé gbogbo tó máa ṣe wà limited. And that's the way we treat women in our society. Women are seen as second fiddle in our society. Let me start from the Christian religion. Wọ́n mú ẹnìkan ní di àgbèrè, wọ́n kà mọ́ di àgbèrè. Wọ́n wá sá lọ sọ̀rọ̀ Jésù. Obìnrin yẹn ni wọ́n ní kí lóbìnrin ṣe wọ́n ló kà mọ́ di àgbèrè ni ọkùnrin tájọ ṣe ń kọ́. ibi tó ti ń ṣe gẹ́gẹ́ làwọn ká mọ́. ibi tó ti ń ṣe gẹ́gẹ́ ṣé ẹnìkan ló ń dáṣà gbèrè. ọmọ ẹnìkan ọ̀fẹ́ nìkan ní. And this is same thing in other religion too. You cage women, we don't allow them to show their potentials. We so much limit them. Look at the Middle East. Look at the way they treat women. Look at even the North. Look at the way they treat women. Even a girl child at the age of 13 wọ́n ti ń fi lọ́kọ. And unfortunately àwọn obìnrin náà help ara wọn because some of them have already seen themselves pé àwọn ò ní value tọkùnrin nígbà tí wọ́n bá ń ṣe campaign jẹ́ pé ilé ọmọkùnrin rọ́nu kiri.
èmi yẹn máa kọrin kẹrin máa fún àǹkàrà máa fún ráìsì tẹ́ pé ìgbà wo lẹ́rọ àwọn ọkùnrin kan jókòó kan kọrin àwọn yẹn tiẹ̀ ń kádàkiri àwọn yẹn ń kádàkiri ní tiwọn ni. àwọn kan tí wọ́n I'm saying à ń sọ̀rọ̀ pé ká máa fóbìnrin 13% kìíní kan ibi tó obìnrin ti contest let me say Nigeria even our Africans náà rọ́wọ́ yọ ṣùgbọ́n grace ni ibi tó ti contest Nigeria ṣe rí gómìnà obìnrin Nigeria ẹ̀rọ state assembly wa mélòó ni obìnrin tó wà ń bẹ̀ wọn ò ní dìbò fúnra wọn obìnrin kan ò dìbò fúnra wọn ẹ mú obìnrin bẹ́ẹ̀ pé obìnrin tó dìde wọn ni kí ni yóò máa sakọ ni yóò máa ṣe kíní kan ni wọn ò ní dìbò fún so obìnrin kankan yé tara wọn women they hate themselves obìnrin lọ the problem is not in their stars but in themselves bó tiẹ̀ jẹ́ pé society wan relegate wọn I'm not talking about other societies I'm talking about our own society our culture did not help our religion did not help. Mo gbọ́ àwọn wàásù kan tó yẹ pé when they say it kẹ́nìkan máa ṣe wáṣù kan yẹ pé 2 hours obìnrin ló fi sọ́lé lórí obìnrin gbọ́dọ̀ ṣe báyìí obìnrin gbọ́dọ̀ ṣe kàn obìnrin gbọ́dọ̀ bẹ̀tẹ̀ nípa gbọ́dọ̀ bẹ̀tẹ̀ kékeré tọkùnrin kọ́. kí ni kọkùnrin máa ṣe àfọbìnrin náà ṣá we relegate them and it's not fair on their part and that's why society is not developing society will develop maximally if you keep on relegating women need to stand up and rise and shine women must stand up for their rights tẹ́bálẹ̀ vote for kọrin obìnrin fẹ́ vote fún yóò wọlé ẹ̀yin lẹ́pọ̀ náà voters women are the highest voter tani wọn ìdìbò fúnra wọn àfi bí àfiṣe pápá Nàìjíríà yìí they don't vote for themselves àwọn obìnrin náà tún mọ fẹnu bóbìnrin jẹ that's one number 2 environment wa ẹnìkan wọ politics kan ṣe kínní kan ó ta ni ó fi ìyàwó ẹ lẹ láàrin ọ̀gànjọ́ òru táwọn ọkùnrin ń ṣe pàdé politics ṣé òru ló ẹ bá ṣiṣẹ́ òru gan sí òkùnkùn ni ẹ lè ṣiṣẹ́ ọ̀sán ẹ lè ṣe kankan ìpàdé òru ni obìnrin wo ni ó ráyè láti lọ bí òru so environment wa kò fààyè gba optimum performance optimum participation látọ̀dọ̀ àwọn obìnrin because nobody want to release his wife. Number 3 inferiority complex on the part of men tọ́bìnrin bá ti fẹ́ yọrí àwọn ọkọ wọn they feel afraid wípé ṣé fẹ́ wọ lóṣèlú táwọn ọ̀sẹ̀ kìíní kankan it's a kind of inferiority complex mo ti ibi tọkùnrin ti dábùú obìnrin ẹ má dìbò fún ìyàwó mi o they are afraid of their own shadows okay tí mo sọ sí they are afraid of their own shadows and that is why some people will say pé obìnrin tó bá ti marry ògbọ́dọ̀ lọlé I'm sorry to refer to that part but it touches me ó má rí tẹ̀lé mọ́tò tó bí ẹ̀mọ̀ kó má dé bí kankan mọ́ ẹ wá bò mọ́lé ẹ jẹ́ kó reach potential ṣe the same thing now release gbogbo religion yẹn ni but they don't give them the chance so I think Cherry gbọ́dọ̀ separate this so-called culture religion that has put women tradition tó ti tẹ obìnrin mọ́lẹ̀ pátápátá ìdí society wo fi develop mọ́ nìyẹn society wa ti wà relegated ebi yẹn ni Michael ní chancellor former chancellor Germany ebi yẹn ni kí lórúkọ Margaret Thatcher look at these people how wonderful they are. Professor Grace. So then apart from equality. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. Apart from equality jẹ́ ìṣàlàyé equality fún ọ equality ni pé 6 feet ní ìgànnà yìí a sì fẹ́ mú nǹkan lórí ẹ̀ ọkùnrin wa jẹ́ 7 feet tàbí 6.5 feet obìnrin wa jẹ́ bíi 3 feet ọwọ́ ta ni ó kàkàtà fẹ́ mú equality nǹkan kálukú kó ga bó ti wù obìnrin ò lè rọ́ mú but when it comes to equity ẹ wà gbé àpótí fair and justice ẹ pé àpótí fóbìnrin yẹn náà kó náà lè nàgà débi tí wọ́n dé ìwọ́n gàbí ẹgbẹ́ àpótí sẹ́sẹ̀ lè náà ó ní equity you help them to get there láti lè débẹ̀ so sometimes you have to balance between equality and equity ṣe rí equality Nàìjíríà lórí ọ̀rọ̀ obìnrin and in some parts of the world kò possible akaman kígbe equality ni equality is not possible equity is better than equality because obìnrin ti wà relegated tipẹ́ a ní láti help wọn empower wọn ṣe understand to have skillful jobs ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí àwọn ohun tààtàn ṣe wọ́n níṣẹ́ lọ́wọ́ o láti ta pàrọ̀gà tàn báyìí wọ́n lọ ń jójú ẹ̀sìn ìtàlẹ́ lóṣèlú ni o kò síṣẹ́ kankan kò sí anything o 2,000 yẹn náà lè kiri tán fẹ́ gbà o
and that's the thing. ọ̀pọ̀ wọn tó wà níṣẹ́ lọ́wọ́ làwọn tó wà focus ní wọn tán mọ what they were doing. That is it. So my own take ni pé obìnrin yìí náà help ara yín, help yourselves, everyone helps those who help themselves. ẹ nífẹ̀ẹ́ ara yín, obìnrin ló hate ara wọn jù, ọ̀nà hate ara wọn jù. tíbi tóbìnrin bá wà báyìí tẹ́lẹ̀ kọ́mẹ́tì báyìí ẹ̀tanú burúkú ni. bíi pé wọ́n fẹ́ kí ara wọn wọ́n fẹ́ kí ara wọn ga. So bó bá ti sì tẹ́ bẹ́ẹ̀ díẹ̀ bó ní bá ti pé gbá wọn bá pé so báyìí náà ti ń pèrè lọkùnrin ti ń pè yín. ẹ̀yin tẹ́ ẹ̀ kígbe ara yín, tẹ́ ẹ̀ lọ́ọ̀dà ara yín, tẹ́ ẹ̀ polówó ara yín, ẹ̀ wá expect káwọn ọkùnrin tó and another thing tó ń dùn mí nípò ìyá tí ń jobìnrin jù over the last 3 weeks mo meet àwọn obìnrin tó yẹ pé single parents tán wá more than 20 tọkùnrin àwọn ọkùnrin yẹn wọ́n ti sẹ́rí lọ bí ìgbòná wọ́n ti abandon wọn. So imagine obìnrin nìkan ló máa tọ́jú ọmọ, ló máa lọ sí school, ló máa sanwó ilé, so they are passing through a lot. kò lè sí benefit kankan lọ́dọ̀ ìjọba fún single parent. ìlú òyìnbó wọn gba single parent ń gbowó náà, nobody is helping them here. So you see the labour they are passing through. àwọn ọkùnrin tó useless náà mọ kankan wọ́n ti sáré lọ bí orí tó ń sangi, they abandon their responsibilities. bọ̀ kíní kan wà pásítọ̀ ẹjọ́ àwọn obìnrin tá a dìbò fún tán jẹ́ sẹ́nétọ̀, obìnrin tá a dìbò fún tán wà ní rep, obìnrin tá a dìbò fún tán jẹ́ house of assembly member tàbí tán jẹ́ commissioner, ṣé báwọn náà ra àwọn single parent yẹn níta kò sí empowerment kankan tán ṣe látọ̀dọ̀ wọn. they don't help them, they don't see the need for it. You can't give what you don't have. that is it sha. because ọ̀pọ̀lọpọ̀ lọ síbẹ̀ yẹn pátápátá. because wọ́n wò pé ṣé bẹ́ẹ̀ wà ń pò ṣe ẹ̀dẹ̀ mọ ìyá tóbìnrin jẹun tán fèsì kí ló tí wọ́n ṣe fìyẹn help wọn àwọn tẹ̀dẹ̀ kó wọn sí lọ́dọ̀ pé kọ́mọ help wọn yìí sáná sí ló kọ́ wọn tí wọn. ọba àgùn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Bauchi speaker obìnrin kan asana aka honourable baby la máa ń pè honourable baby ó dìde ní house of assembly ní Bauchi ó wá ń argue pé wọ́n àtẹ́fi lè relocate capital Tafawa Balewa kó nbí tó wà tẹ́ gbé lọ sí bòmí ó engage argument yẹn gan robustly ó sì ní kan the only female honourable nígbà yẹn bí house ṣe yarí nìyẹn pé ìwọ láàrin wa ń bí ìwọ obìnrin wọ́n sì suspend ẹ̀ ní Bauchi. bó ló ṣe wọ ráàyè wọlé gan ẹ̀dọ́ bó ló ṣe wọlé election gan ní Bauchi sọ pé kápẹ́ bíi western kìíní bíi ni kò lè. gómìnà sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n náà ló sọ ní Bauchi oníjọ́lá ó tiẹ̀ lórí ọ̀fẹ́ láti lè wọlé oníkàdúná lórí ọ̀fẹ́ díẹ̀. wọ́n lé jáde ní thank God for Femi Falana tí wọ́n sue case ẹ̀ sí court ó win ní court house yarí pé àwọn ń lọ appeal náà. àwọn tó wà ní house pẹ̀lú Natacha mélòó ni wọn ló gbìjà Natacha tọ́jú obìnrin mélòó ni wọn ló sọ̀rọ̀ pé Natacha they envy each other they slide each other they pull each other down. obìnrin ní problem yẹn púpọ̀ jù. ìlara ti pọ̀jù fáwọn ènìyàn. so gbàtà wọn gẹ́gẹ́ lẹ́ẹ̀kara wọn wọ́n ti fọ́ ọkùnrin chances láti ride wọn. let them show love to each other women ẹ gbọ́ ẹ show love kẹwàá ládùúgbò ẹ gbógun tira yín. ọjà ńkọ́ tó máa ń tajà kẹwàá lọ́jọ́ báyìí ogun ni. wọn fẹ́ kán rice. kẹwàá ládùúgbò wà láàyè dààmú. àbí ọmọ chẹ́ẹ̀kì bóyá nìkan fáìn jẹ́ nìkan lọ ni wọ́n mà lè ní problem yẹn. kì í ṣe fáìn ni. wọ́n lè pa lady jẹ́ fáìn. orí bó ti múra. tó nìkan lówó tó lóra ru aṣọ ni ọ̀rẹ́ onìkan ní mọ́ àwọn èèyàn gíga mo ti bọ́ yẹn lẹ́nu ẹnìkan pé wá bọ́ pàdé sẹ́nétọ̀ lónìí ọ̀pàdé rẹ́pùlà ṣé wọ́n nìkan tiẹ̀ ní kí ló kàn yín nù gbogbo. kí ló dé. they pull each other down. But we celebrate them. Honestly, they are fantastic. obìnrin ló bírú àwọn. yes. tọ́ndẹ̀ tọ́ wa tọ́ndẹ̀ fòyeye wa tọ́ndẹ̀ bá wa sọ àwọn ni wọ́n lóyún wa philosophy of life. àwọn ni wọ́n lóyún wa àwọn ni wọ́n bí wa àwọn ni wọ́n fún wa lóyún. obìnrin f1 ṣe bell chamber. ẹ mọ̀ so. àwọn lẹ́fù ṣe baby ẹ̀rọ ṣe baby carrier àwọn lẹ́fù ṣe maida àwọn lẹ́fù ṣe porter kó fà bọ́nulé àwọn lẹ́fù ṣe laundry wọ́n fà àǹfààní ṣe nǹkan wà fún nìyẹn ni. no not that. ẹ jára yín gbà yín obìnrin. ẹ wá o ẹ má jẹ
ìgbà tí president yìí sọ pé kitchen ìyàwó òun lóbìnrin kitchen kọ́ ó ní another room ló gbọ́ o èmi ò gbé bàbá gan tó lé lágùn yẹn o. ìgbà kitchen ni another room sọ̀rọ̀ nìyẹn. níwájú ẹnjẹ Mikel that is the mentality of an average Nigerian towards women. wọ́n ṣe ń lò wọ́n ní. obìnrin wà nílé ẹ mọ̀ sọ̀rọ̀ ẹnì kó jáde kó lọ ìkúlé. yes. wọ́n sọ wípé contribute. wọ́n ní àlejò ti dé please àwọn kò ní dúró wọ́n ní àwọn tó ti rí ọ̀rọ̀. àwọn ọlọ́pàá kankan lọ títí o. of course àwọn gan náà mú help obìnrin. ẹ wọ́n fẹ́ ṣe ìṣekúṣe obìnrin ló sọ fún olúwa mi ọ̀bà mẹ́sẹ̀ báyìí o men doesn't listen to the advice of women. bẹ́ẹ̀ni owó ta ló pè é sọ̀rọ̀ ẹ̀yin obìnrin jẹ́ bóbìnrin sọ̀rọ̀ ẹ dìde arise and shine ẹ bọ́ sípò yín ẹ kúrò nínú beautiful cage tẹwà ẹlòmíì àwọn ọkùnrin yẹn wọ́n dẹ̀ fobìnrin tó beautiful nínú beautiful cage ṣé beautiful board yẹn tó wà nínú beautiful cage yẹn ṣó lè jẹ kòkòrò táwọn yòókù ń jẹ ṣó lè jẹ so tó ń jẹ wọ́n ti límìtì kádà rẹ̀ òun náà dẹ̀ yọ gbọ́ kékeré kúrò níbi tó wà jọ kó jáde obìnrin. lórí ọ̀rọ̀ òfin ètò ìdìbò IPAC sọ̀rọ̀ IPAC ni wọ́n mọ̀ gba àwọn ẹgbẹ́ òṣèlú lámọ̀ràn wọ́n wá ní pẹ̀lú àwọn nǹkan kan tó wà nínú òfin ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tuntun yìí tọdún 2026 yìí àwọn ò faramọ́ rárá báwọn ò ṣe wá faramọ́ yìí o tí àwọn bá ti gbé dé àwọn ò gbé lọ àwọn ò ṣiṣẹ́ lórí rẹ̀ láti pé kí wọ́n lọ bá àwọn aṣòfin ṣùgbọ́n tí àwọn fẹ́ sọ ni pé pẹ̀lú bọ́n ṣe ń lọ tí wọ́n bá lọ bẹ́ẹ̀ àwọn ò boycott ètò ìdìbò àpapọ̀ ọdún 2027 tó túmọ̀ sí pé àwọn ò sọ fáwọn ọmọ ẹgbẹ́ àwọn tó bẹ lábẹ́ àwọn pé kí wọ́n mọ̀ kópa ń bẹ̀. wọ́n kálukú àwọn ẹgbẹ́ òṣèlú náà wá sọ̀rọ̀. NNPP ní sẹ́mọ̀ wípé kínní ẹja ṣe díẹ̀díẹ̀ bí ọ̀rọ̀ tí NNPP ṣe lọ ni wípé nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ pé kán boycott ètò ìdìbò yẹn àwọn faramọ́ apá bẹ̀. ADC pẹ̀lú bí àwọn náà ṣe ti ń polongo pariwo lórí ọ̀rọ̀ òfin ètò ìdìbò ọ̀hún tó tójọ́ mẹ́ta ńlẹ̀ àwọn náà wà lára àwọn frontier political party tí wọ́n sọ wípé nǹkan kan ò right nínú ìfún ètò ìdìbò yìí àwọn nǹkan ò right níbẹ̀ àwọn ò faramọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n ní
àwọn ò lọ bí oní boycott wọ́n làwọn ò ṣèdó níbi boycott yẹn pé it is too early though kò wà foreclosed but it is too early ẹ mọ̀ jà tí ì sọ yẹn báyìí ìyẹn wà bẹ́ẹ̀. Labour Party ní focus tàwọn nílé àwọn báyìí o ilé àwọn òtò àwọn tó lé lọ́wọ́ gbogbo béèrè táwọn oníròyìn bí wọ́n ní àwọn tó lé lọ́wọ́ ilé làwọn tó báyìí tó túmọ̀ sí pé inú ẹgbẹ́ òṣèlú àwọn làwọn ń ṣe ta ẹgbẹ́ àwọn làwọn ń ṣe lọ́wọ́ báyìí àwọn ò lè sọ kankan lórí ti IPAC yẹn bóyá wọ́n support ni bóyá wọ́n support wọ́n really give opinion wọn but APC ní àwọn encourage wọn kí wọ́n boycott wọ́n sọ pé ọmọdé ọmọ dẹ̀dẹ̀ tó bá ti lè dá gbogbo ẹ jẹ́ wọ́n boycott now no it's not a problem we will even encourage them to boycott they are acting out of ignorance tí àwọn sọ tí wọ́n dẹ̀ tún sọ kankan pé tí nǹkan kò bá tẹ̀yàn lọ́rùn wọ́n lè gbé lọ ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n dẹ̀ mọ́ gbà pé section 4 of the constitution fún ilé ìgbìmọ̀ aṣòfin láǹfààní láti lè ṣàgbékalẹ̀ òfin so that's their own thing. adversary ni wọ́n adversary definitely from their name ìmọ̀ràn ni wọ́n máa ń fún INEC àtàwọn ẹgbẹ́ òṣèlú ìmọ̀ràn wọn sì rèé kò ní legal backing tó bá fún yàn ní mọ̀ràn ok ó wà lọ́wọ́ ẹni tí mo fún kó gba ìmọ̀ràn mi àbí kó má gbà IPAC dàbí consultative forum tí INEC àti àwọn ẹgbẹ́ òṣèlú ti ń jókòó sọ̀rọ̀ tí wọ́n fi ń fikùn lukùn wọ́n á sì mọ parí aáwọ̀ láàrin wọn tí interparty adversary bá wá ní nǹkan tó ń bí nínú ẹ̀yin tẹ̀ ń yanjú aáwọ̀ lórí electoral tí wọ́n lọ ń bí àwọn nínú now it's the ṣíṣe pé a máa boycott ìgbà tí mo ti ẹ̀sítọ́mù on that in English boycott ó jẹ́ kí n rántí orúkọ ẹni tó lórúkọ rẹ̀ orúkọ ẹnìkan ní boycott ní England tó ń talẹ̀ ó ń talẹ̀ ni wọ́n á ń fara ní aráàlú wọ́n wá kìlọ̀ fún pé owó tó ń rẹ́ǹtì lè fáwọn èèyàn ó ti pọ̀ jù mú àdínkù bá owó yìí àwọn èèyàn wá náà pé ìgbà tí òun á gbọ́ wọ́n wá náà pé àwọn ó pàtì àwọn ó yẹra fún àwọn ó dẹyẹ sí i now èmi ò mọ the judicial power the legal power tí IPAC ní tí party bá ní ò kópa nínú ètò ìdìbò kò invalidate yes kò invalidate election yẹn a political party bá kò kópa ń bẹ̀ they will still declare the winners now tí IPAC bá ní òun ní nǹkan tó bò nínú there should be a process tẹ́ kí wọ́n tọ̀ bá a láṣẹ rìn láti now sí wọ́n lo issue boycott yẹ láti threaten ni or láti compare government láti mú wọn wá pé dandan ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí kìtà fẹ́ you don't do that you don't use that tool that is not the appropriate tool to address your grievance the appropriate tool should have been to pass a due process ẹ lọ sọ́nà assembly ẹ tẹ́jà kan tó ń bí yín nínú tó bá jẹ́ níwò wọ́n á yiri ẹ̀ wò not coming out with boycott no. jẹ́ kí n gbé wáyé electoral act kìíní kan lèmi rí bẹ́ẹ̀ tí mi ò like ń lọ́rọ̀ ta sọ́nbí lánàá kì í dẹ̀ ṣe pé mi ì like ẹ̀ ó ti yá jù ó dùn mí pé a ti close my election kó tó rí pé nǹkan yẹn ṣẹlẹ̀ ká pé bíi 2 years back ni torí òfin tó dáa ni ṣe àpétẹ́ bá ti lè register no political party kan ẹ lè ráyè àti bọ́ síbòmí mọ́ báyìí. tẹ̀sí primary bẹ̀ tí. tó fi tẹ́ fi selection meanwhile ó fi hàn pé téèyàn bá wọlé tí n bá contest election tí mo wọlé sìn mi lè kúrò láti party mi ká tẹ̀ pé ìjà nǹkan kan wà sí pé mo lọ sí party mi ó tó dé after 4 years tí registration tàbí election mi tó bá fẹ́ wáyé. ṣé kò dáa ni. ó dáa ṣùgbọ́n mo ló ti sáré wọnú jù. ẹ tún wá máa gbọ́ tó bá tún wá kópa ní primary
tí ó bá lose tíkẹ́ẹ̀tì ọ̀ lè lọ bò mí mọ́. wáyé tó fẹ́ lọ bò mí tẹ̀lé. ṣe pé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú ló. nítawọn tí àwọn tán dá sọ̀rọ̀ ìsọ náà nù. ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú ló wà tó ṣe pé. wọ́n ní why ṣe trust àwọn members yìí. no irọ́ mọ gbọ́ tó ṣe kì í ṣe pé yìí ò trust ṣùgbọ́n nǹkan tó ṣe pé ṣe pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yìí àwọn bíi mélòó gan ló nítumọ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú tá a sọ yìí wọ́n pọ̀ lóòótọ́ but a mọ̀ pé wọ́n ju 4-5 lọ tó nítumọ̀ anything ló dẹ̀ lè ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ni mo sọ pé dóò bá a ti bẹ̀rẹ̀ kò sí ní tá a fẹ́ ṣe ó ti wà ní electorate ó help wa ire bẹ́ẹ̀ pọ̀ ju bí ibẹ̀ lọ ibi ẹyọ kan tó tí mo rí náà ni pé ó ti sáré súnmọ́ jù wọ́n bá ti bẹ̀rẹ̀ bíi 2 years ago ká ti mọ̀ fà ká ti mọ̀ pé ó ti wà ń bẹ̀ kálukú pọ̀ táyì tó gbé wọlé náà wẹ́ kò sí ní tá a lè ṣe mọ́ then lórí ti ipac tó láwọn ò wá àwọn boycott wọ́n láwọn boycott. Kọ́mífẹ́mi gbà ó ní right time. ṣé mi èmi kàn wò bóyá bí irú ká pé bí irú last year yẹn ní kíní ìbá ti wá ń ta tá à ń ti sọ. last year ti lọ àti wọ́n yẹ ìbáyìí. kò sí ní tá a fẹ́ jẹ́ right time. iná mo sọ kò sí ní tá a fẹ́ ṣe mọ́ṣẹ́ èmi sọ pé àbá ti bẹ̀rẹ̀ bí last year kan ti everybody ti mọ̀ ṣe pé ẹyọ kan là ń tẹnu mọ́ real time tá a mọ̀ pé ìyẹn gan wà ń bẹ̀ tí ẹ ká sọ̀rọ̀ nǹkan. torí pé ìwọ̀rí láti wò ó. you people do not bother to look at it. mo lérò pé nígbà tán bá ṣe tán ní gbogbo a máa rí àyìn tí ẹ rírí ná ìyẹn bá dó ó dà o sincerely speaking ó dà o because ìní dìbò fún wọn látọ̀dọ̀ mi kọ́ lọ represent mi l'Abuja kí ọbẹ̀ wá dé kó lọ ti fẹ́ kúrò nu pátì tẹ gbogbo àjọ ẹ mọ̀ fi àjẹ àwọn pátì tẹ bá àbádọ́ yẹn you understand wọ́n mọ̀ fi àjẹ wọn torí bí tẹ́ lọ yẹn ibẹ̀ lẹ́mọ̀ náwó sí so mo like for that but ó tiẹ̀ ti lọ bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan àwọn ipac wọn á lọ ní tó yẹ kán ṣe bẹ́ẹ̀ ni pé owó ìjáde ni ṣe bá ti sọ̀rọ̀ ipac owó ni tiẹ̀ ṣe gẹ́tẹ̀ owó pẹ́pà IPAC owó níjẹ́ mọ́ bá kiri níjẹ́ mọ́ gbàjọ́ kiri ni ipac àwọn máa ń gbàjọ́ no mo mú lẹ́yìn kọ̀ọ̀kan nù Inter-Party Advisory Council àní owó ní gbogbo English ní gbogbo tí mo kọ́ sọ wọ́n máa ń gbàjọ́ kiri ní tiẹ̀ níbi alájọ làwọn so tí wọ́n bá ti bọ́n gbé kíní àjọ wọ́n máa ń gbé no àwọn kì í ṣe ti Sómólú ló máa ń gbá kàǹtì lọ́wọ́ àwọn eléyìí ó níbi tí ọkàn gbọ́ tẹ̀ntẹ̀n aláàtì ni wọ́n máa ń. ṣé máa ń kọ̀wé owó lẹ̀ ni. àwọn máa ń kọ́lẹ̀ iye tó bá wọlé wọ́n sì máa já sí àìmọye bí táwọn ti mọ̀ tí wọ́n ti gbowó bá tí wọ́n àṣàkáǹtì dọ́là. okay like ẹ̀yin sọ̀rọ̀ from experience. tẹ́mi ti ní pẹ̀lú wọn wọ́n máa ń gbowó kiri gbowó tó bá ti gbọ́ ipac kó owó ní ìníbo ní gbé so wọ́n máa ń gbowó kiri. ibo lẹ ń gbé báwo no ibo lẹ gbé kẹ ẹ sọ fọkàn lúbo ní ẹ má sọ. n bí pásítọ̀ ní PRO no àjọmọ lọ́ngbà yẹn ni o àjọmọ no pásítọ̀ ní PRO honourable speaker wọn gbàjọ no àwọn nípa wọn gbàjọ kí ni ẹni ẹlẹ́ni iṣẹ́ ò lè kankan so gẹ́gẹ́ sọrí ipac ìtumọ̀ ọ̀kàrẹ̀ ìtumọ̀ ipac máa gbowó kiri so tí wọ́n láwọn ò fẹ́ wọ́n mọ̀ tán sọ wọ́n mọ̀ pé president yóò padà pa wọn sí meeting láti lè fún wọn ní nǹkan ipac wo owó wọn máa ń gbà kiri. anyway Femi has said it all. Inter-Party Advisory Council. And the advice are not binding. That is it all. And the reason that we come on ni pé àwọn chairman of each political party ló máa constitute ipac or secretary wọn ọ̀kan yẹn representative wa by the chairman. I happens to be a PRO of ipac Oyo State for two terms mo fi ṣe PRO wọn. A term ọdún mélòó? A term of 1 year. That's 2 years. Now most issues to máa ń ṣẹlẹ̀ ní ipac ní kí wọ́n máa ń sọ̀rọ̀ àwọn the pressure group. They're not supposed to be a pressure group. They turn themselves into a pressure group. wọ́n á dún táwọn yìí lọ́rùn. And what they are concerned about, most of the people ní ipac ìmí tó jẹ́ chairman bẹ́ẹ̀ oní chairman oní women leader oní gbogbo ẹ̀ tó jẹ́ pé kò sí wọ́n máa mọ̀ pọ̀ ló pọ̀ jù ní gbogbo party tí ò ní headquarter tí ò ní kankan. And if you see them galvanizing and saying àgbà béèrè pé kí ni stand wọn politically only few parties no ní stand. Well àwọn ipac mọ́tà ipac sọ̀rọ̀ nísìn ṣùgbọ́n they have turned themselves to be pure activism na turn around sí pressure group. Something has been passed as a law as political parties gbogbo ní representation ní national assembly kí làwọn representatives ní kí náà sọ
even if they defected to another party kí ni ilé yín ṣe lórí ẹ̀tẹ́ fi ń wá àwọn ẹgbẹ́ yín tán lọ. So we need to look whatever that has become a law has become a law. And they pass through due process. Kò ṣe ká mi àdìbò n tó fa wàhálà l'Abuja nìyẹn ìbò local council. Nígbà tí ẹ jáde opposition tẹ̀ ń pariwo ìkókò tẹ́ ń sọ fún àwọn yẹn pé kí ni wọ́n fẹ́ rígì ni wọ́n fẹ́ ṣe kí ni kan ni electoral law yẹn irọ́ ni kí ni kan àwọn èèyàn wá jáde. Ẹ tún wá níjọba ni òde kan jáde. And then they cause it because we have already created fear. So voter party wa people did not turn out. Who made it? Àwọn tó sì fẹ́ lóbò ń tiwọn àwọn turn out. àwọn yẹn jáde àwọn jáde and anytime tẹ́ ẹ bá ti dìbò fún yàn ẹ ti dìbò because the moment you refuse to vote you have voted. ó túmọ̀ sí pé dìbò dìbò yín fẹ́ nìyẹn náà so ẹ ti decimate ẹ̀ tó ẹ kẹ́ dìbò fún and that is the point. So ẹ ti kóbó yín fẹ́ lómi nìyẹn reason ni pé ìbò tẹ̀ ní a máa ga sí ni. ẹ ń wo pé ẹ ń tẹ̀ like tẹ̀ ti torí ẹ̀ dìbò yẹn dìbò you don't like it ẹ ti help ẹ ti ràn lọ́wọ́ ẹ tẹ fi ìgbà ìbínú sí ẹ ti ràn lọ́wọ́ láti wọlé ẹ wá ní ẹ dìbò ẹ tẹ bá dìbò ẹ ti disenfranchise àwọn ọmọ ẹgbẹ́ yín náà then labour ti sọ tiwọn àwọn political party mẹ́ta ti sọ pé gbogbo nǹkan sọ yẹn ò kà wọ́n o ọ̀tọ̀ ni focus àwọn so even that IPAC is divided ẹ bèrè pé ta ni chairman wọn àwọn olówó àbẹ. ẹ já béèrè. ẹ bèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ chairman party yẹn kò ń ṣe major political party náà ti wá bí káwá láti hope káwá láti NRM káwá láti kíníkà ẹgbẹ́ tí ò ní túmọ̀ táwọn mú nǹkan ṣe lọ. táwọn major political parties ò wá sí lára wọn ni. wọ́n wà ń bẹ̀ àwọn ìṣẹ́ máa ń lọ meeting gan ni. They don't need to become pressure group. That is why most of the states they are not really respected. Owó kàn máa léwó kiri just like Femi said kàn máa léwó kiri yamayama. Pressure group kàn máa tako ohun tí ẹ̀ka tako kàn máa ṣe meeting bọ́ kí lè rí fún wa o. Looking at àwọn nǹkan tí wọ́n wá ń sọ tí wọ́n ń sọ tó fẹ́ mú wọn mọ́ threatening pa àwọn fẹ́ boycott. Like wọ́n ní indirect pamaro bóyá kan dá padà. ìyẹn ní process ìyẹn ò lè bá 2027 lọ mọ́. Now look at it nígbà tó ń ṣe electoral kìíní yẹn wọ́n set up àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kígbe wọ́n ti pẹ́ jù wọ́n ti kíníkan jù báwo náà tó ń set up committee wọ́n fẹ́ gbé jáde ni gbogbo àti àpariwo wọ́n fẹ́ gbé jáde. Did you look deep into àwọn kan tí wọ́n tán kọ́lẹ̀ àwọn representations yín àwọn National Assembly gbogbo wọn tí wọ́n láti party yín what did they say about it? Kí lẹ́yìn náà sọ this IPAC kí náà sọ pa àwọn clauses tàn ṣẹ̀ṣẹ̀ ń sọ nsìn electoral e-registration àbí kí ló ń kọ́ ẹ̀ àbí e-transmission nìkan náà ń kígbe wọ́n look into every other thing nígbà tí ẹ dá ẹ̀dá wọ́n á bẹ̀rẹ̀ another one you have to look into details. Now the don't cry over a split milk the law has come out let's follow due process now to guide against it in future that's what I'm saying. Akijibo 88.7 FM. The yoke we break, Goliath we fall down. Hey, my people make una come join me here this story wey pass jollo me jollo. Na Faith and Miracle International Church dey run am o. If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie or you don come turn Nicodemus wey dey bang for dream. Oya make you run kaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road Alalobosa Junction Iyagoku Ibadan where deliverance dey happen every Sunday by 7:30 a.m. He never finish for there o. Just one touch from our talking ado father senior prophet GF David when they carry no as a day to before your problem go resign from that year office. Oya make you hear the sweetest part o. From 1st of February, free Boku rice go dey for first 1,000 people o. For enquiry 0916 0000 146. Jesus dey for free.
rice, pilem go carry their body. labbaik Allahumma labbaik. òpó kan nínú ẹ̀sìn Islam ni lílọ ṣe hajj ní Mecca Medina jẹ́. mo lówó kan tí Ọlọ́run bá ti sọ pé ó yá náà ni. àmọ́ ṣá lọ́dún yìí àyípadà ńlá ló dé bá òfin àti ìlànà tí Saudi Arabia gbé kalẹ̀ fún iṣẹ́ hajj. tẹ́lẹ̀tẹ́lẹ̀ 95,000 ní slot tí Saudi Arabia ń fún Nàìjíríà. lọ́dún yìí wọ́n dínkù sí 60,000. ó tún kù dẹ̀dẹ̀ kí wọ́n close portal ni wọ́n tún cancel 10,000 slots. subhanallah àní ò sí o. èyí lè ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ tó ti sanwó hajj lọ́dún yìí kó má lè lọ Mẹ́kà o. àmọ́ ẹ fọkàn balẹ̀ bí tọdún yìí ò bá bọ́ sí Ọlọ́run ó ṣe nírọ̀rùn lẹ́ẹ̀mí. ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì private hajj operators ti ń ṣe akitiyan láti bá ìjọba ilẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ pé kí wọ́n tèrò wọn pa. àmọ́ ṣáàtọ́lọ́ ni ó ṣe o. ìgbàkúgbà tí ó bá yá ìpè ànábì Ibrahim lẹ́ ó jẹ́ oníjẹ́ ti ṣàìtọ́n. àmín. ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì private hajj operators ló ń kéde. la sharika la. Akidibo 88.7 FM. lórí ọ̀rọ̀ epo. ó yẹ ká dá ẹni tó kọ kíní ẹ̀ tó ní kí ló dé ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ pé kí ló tí òṣòbìnrin láàrin àwọn analyst. ẹni ẹ ṣé Quadri kan ní àfihàn dùn yìí ẹni kí ló tí òṣòbìnrin láàrin àwọn analyst ìsí àwọn ò discriminate ebi níkẹ̀ ló ń kọ̀ǹtó àwọn ọkùnrin. ebóbìnrin níkẹ̀ tó ń kọ̀ǹtó àwọn ọkùnrin ó kọ̀ǹtó speaker ó kọ̀ǹtó Fẹ́mi Babalọ́lá ó kọ̀ǹtó wow. So that's a woman controlling 3 men 3 FT men. kò tún tí ì sí mẹ́ẹ̀ báwo. ó lè ní kí Fẹ́mi má sọ̀rọ̀ Fẹ́mi gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ pé kó má sọ̀rọ̀. kọ́mi Fẹ́mi gbọ́dọ̀ gbọ́n kókò lẹ́nu. mo ní mi gbọ́dọ̀ gbọ́n kókò lẹ́nu tún sọ ẹ́. ẹ tún sọ̀rọ̀ ẹ́. go so good mi tẹ̀ wá gbé máìkì ń gan sókè so gbogbo nǹkan tẹ̀ fẹ́ kàn sọ́ lásán ni ìfẹ́ gbóhùn yín. ok ẹ já sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo. wọ́n ló ṣeé ṣe kí owó epo bẹtiró jálá kan kó gbẹnu wọ 1,400 naira. iléeṣẹ́ ẹbọ ìfọpo Dangote wọ́n lóòdù lọ́dọ̀ wọn. àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo ń kálukú ń dúró de iye tí Dangote refinery ó pè petrol wọn kó tó di pé wọn ó tún mọ̀ tán fẹ́ ta. wọ́n ní wàhálà ọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ ní àárín gbùngbùn àwọn orílẹ̀-èdè àgbáyé àárín gbùngbùn ìlà oòrùn yẹn Middle East òun ló ti ń sún ọ̀rọ̀ àgbá epo ó ti ń sún wọ $100 per barrel báyìí láti bí about 70 something kankan 80 something tó wà tẹ́lẹ̀ ó ti sún wọ $100 per barrel lọ báyìí ó sì ń ṣàkóbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láwọn ibì kan wọ́n ti ń ta 1,200 naira per litre nǹkan kan oríṣiríṣi àwọn èèyàn ń complain. èmi ti à ń complain. àwọn èèyàn ń complain sórí nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé ìgbà tí ìjà ti bẹ̀rẹ̀ láàrin United States of America àti Israel àti Republic of Iran bó ti mọ̀ pé wàhálà epo bẹ̀lẹ̀ lágbàáyé yóò kó bá ọrọ̀ ajé epo lágbàáyé because Iran náà wà lára àwọn country tó lépo and some neighboring country because apart from Iran Kuwait and other country náà wọ́n fara gbá nínú ogun yẹn bó sì mọ̀ pé èyí yẹn jagun kórójú àti máa sọ̀rọ̀ ajé ìkan ló fi ilẹ̀ ṣe kan ó sì máa ṣe ẹ̀kọ́ máa jẹ́ ìbùkún fún àwọn orílẹ̀-èdè tó bá ń ṣòkòwò epo láti rí i pé because owó epo lọ bárẹ̀ epo lọ sókè lágbàáyé so that àwọn tó bá ń sọ̀rọ̀ ọrọ̀ ajé epo wọ́n ra ìmọ̀ owó lọlé sí country wọn. mo rántí ìgbà tí wọ́n ń ja Gulf War ó boost the market nígbà yẹn to the extent that pé barrel of crude oil lágbàáyé ó lọ sókè gan and during the time of Jonathan also when na ṣẹ̀dá ní excess crude oil account but the opposite always be the case tó bá ti lòkè lágbàáyé gbà yẹ tó bá wá di pé wọ́n mọ̀ tẹ̀pọ̀ lábẹ́lé ń bí ọ̀wọ́n náà wọ́n lámàrà níbí
èmi ò tí ì mọ rationale formula tó ń bí kinní yẹn o bẹ bó ṣe lòkè lágbàáyé yẹn tá à ń ta epo tó ń lọ ó yẹ kó jẹ́ èwe láti jẹ́ kí ó jẹ́ ìtura fún wa níbí torí pé kí ni àwọn tí ò mọ rajà wọ́pọ̀ sí because Iran ò lè ráyè ta ọjà ẹ̀ mọ́ bíi tìgbà kan and Kuwait and all the Middle East countries don produce epo now effect ogun yẹn repercussion olo affect iye tá à ń ra epo per litres lọ́wọ́lọ́wọ́ báyìí. èmi lérò pé kò tiẹ̀ kó rí bẹ́ẹ̀ ọ̀kan fura síbẹ̀ ni gọ́fọ̀ tó dárúkọ ńgbà yẹn we make hell of money we are still making money now torí pé foreign exchange ó máa ga sókè ṣùgbọ́n tá a pẹ́pẹ́ a ní refinery bíi ni irú táìmù yìí àbámọ̀ enjoy but unfortunately we don't have eléyìí tí wọ́n fẹ́ mọ kó wá mo gbọ́ pé NNPC fẹ́ mọ kó epo wá sí no Dangote gan ra kúdọ̀ láti fún ní enough to ẹ̀ka fún bí so mo lérò pé táwọn NNPC fẹ́ mọ ṣe yìí nìkan ni mo underline pé wọ́n tún fẹ́ gbé Nàìjíríà ní tàbáyé bọ́ kò sí bá a ṣe fẹ́ ṣe they still have to go in that line títí nǹkan fi máa rọjú. lẹ́yìn ilé tiẹ̀ ṣe rí àwọn nǹkan tó yẹ kó jẹ́ àǹfààní ló jẹ́ cost tó jẹ́ àbùkù tó jẹ́ disadvantage. What should be an advantage is now a disadvantage. All over the world lọ́rọ̀ epo petrol kankan gas ló ti lọ sókè báyìí. The reason is this ni pé Gulf ṣe ń gbọ́ most of the higher percentage of epo tó ń jáde láyé Middle East ló ti ń jáde and because of the war tó wà níbẹ̀ nísìn epo ráyè lọ síbi tí ó yẹ kó lọ mọ́ I'm talking about crude. ìyẹn ò kàn mí ju pé why báwo ló ti affect Nigeria. Okay. Number one ni wípé Nigeria is making more money now unfortunately ó yẹ ká make ẹ̀jú tá a make lọ àti produce ju 1.5 million barrel per day now ó dẹ̀ ká máa produce close to 2.2 million barrel per day or 2.5 1.5 million barrel per day tá à ń produce kò tí ì mí kò pec are you getting it inú ẹ̀nà tí fún Dangote ní 350,000 instead 650,000 barrel per day fún Dangote around 350 náà rí fún ó ń ra ìyókù láti abroad ní ó import ni kò lè import lówó gẹ́gẹ́ tẹ́ǹtà kó wá tà lẹ́sà fún wa níbí that's one. Number two ní refinery we depended so much till now I'm telling you on Dangote and imported petrol crude oil dey rise so definitely the petrol and the gas ṣẹ́gun water import ní sè will also go up but the advantage to Nigerians ni only why we are making so much money torí benchmark wa for budget wa around $52 per barrel no fi ṣe benchmark wa if I can guess right now we are having close to $118 per barrel now àwọn kan ta $100 per barrel Brent ó dẹ̀ pé 118 ọ̀ṣọ́ náà ń tà lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí lọ́wọ́ báyìí Nigeria should be making more money owó yẹn ó máa wọnú ọ̀nà Jonathan pé ní excess crude account right èmi ò rántí ti rí excess crude account now owó yẹn ní sọ lọ sínú federal location inú federal account ló ń lọ tó o bá wọ bẹ̀ states will have more money now the government will have more money our reserves ó máa ga sí so owó yẹn yẹ kó reflect inú life wa ni owó tán rí yẹn even though petrol ti wọ́n ní ìsìn everything ti wọ́n ẹ̀pẹ́ Nàìjíríà tí petrol bá ti wọ́n life wa nìyẹn everything ti wọ́n sìn cement ti wọ́n oúnjẹ ti wọ́n owó ọkọ̀ tún ti wọ́n are you getting what I'm saying but still now owó tí gọ́ọ̀mẹ̀ntì make right ó yẹ kó reflect lórí life wa they should use it on our health care use it on our education sector use it to make life better for us in housing ibi tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì náwó sí nìyẹn o wọ́n ti béèrè lọ́wọ́ mi sáwọn ọmọ tí wọ́n sì ń gbága lọ school àbí wọ́n gbága lọ school despite all the humongous amount of money tí federal government ń fún àwọn states tó yẹ kó máa bó sọ́wọ́ local government náà so we should have an advantage when it comes to a better life now torí owó tá a bá pa ó yẹ kán pín sí state kán pín sí local government ni so that they will have more money to take care of us but is that what we see here owó yóò kì í reflect inú life one bí inú gbó two ló máa lọ and governors will use it for projects that are not valuable to the people that has no value for lifting people's standard of life onkaluku àṣẹ tó wù láti kówó yẹn ni so that's the problem we are managing our resources on the problem tá a ní nílùú yìí and when you have people at the end of affairs who has no understanding of what is called preference scale of preference then we are having a problem they don't know what is next they cannot sequence their
their projects or their plans to suit people's needs except what they want to do. So problem ta ní nìyẹn o, kò sí nǹkan mi. Gulf kíni tó ṣẹlẹ̀ ní this Gulf war will bring us more money, more dollars will come in, but is it reflecting in our lives? And that is it. Kò dẹ̀ sí bó epo ti ní wọ́n to now produce enough. Nínú produce enough 1.5 million barrel per day. Inú ẹ̀ náà ti fún Dangote, inú ẹ̀ ni wọ́n ti jí ètò ẹjí, inú ẹ̀ ni bunkering wà. Ètí ó máa kú òkú lè mẹ́jọ 900,000 barrels lọ 1 million barrels. Kò meet your OPEC recommendation. So we are in a fix in this country. Ẹnu náà ń jà. So nǹkan tó fi tá fi wà disadvantage ni àbámọ́ gbọ́dọ̀ báyìí ni. But we don't have a refinery, we import fuel, and then the money that comes in are used anyhow. Sometimes ago mi ò ṣú ọgbà náà a ti sọ̀rọ̀ irí tí nǹkan kan ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè àgbáyé tó kan ọ̀rọ̀ epo báyìí náà tẹ́ ẹ̀ sọ fún wa pé reason ta fi wà disadvantage rẹ̀ within that time till now náà kò ṣe pé bóyá a ti really kúrò ní. Kúrò bẹ́ẹ̀ we are not improving ebi NNPC tí wọ́n change NNPC ẹ̀ náà fi 5.9 billion pé ẹ́ lì sẹ́yìn NNPC limited yẹ 5.9 billion ebo náà sọ ń pa 200 something trillion tán wá kiri nísìn. So these are the kind of managers we have in this country. Our managers are nìyẹn looters la ní country yìí, fraudulent people, and that's what man sọ pé Nigeria fraudulent enterprise on the foundation wa, and that's why citizens are not enjoying anything. Kí ni à enjoy? Ẹ máa lọ sọ sútù nísìn ọlọ́mọdé ó lọ gbẹ́mí ẹ̀mí ni lọ sí emergency àwọn kìnnì kan wọ́n sọ pé wọ́n béèrè pé ṣé olówó lọ ni ọ̀rẹ́ wọn ni ó sì gáàsì ó fòra gáàsì ó fòra kìnnì ọlọ́ọ̀nìjó kan wà àwọn tó kàn you know what they face. Àṣekò kàmírí ni I took my stepmother to this hospital UCH mo dé emergency nǹkan tán kàn béèrè ni pé ṣe lówó lọ́wọ́ that one was left at the emergency for so long before we move in. Ṣe lówó lọ́wọ́ is that what should be the first thing to ask? So they should use the money now to look after our health sector, our educational sector. They look after infrastructures that will benefit the people. Kò ṣe infrastructure tẹ́ fi kówó jẹ tí ò wúlò fáwọn èèyàn. Nígbà tí a bá ń decorate roundabout kiri tẹ́ ń ṣe gbogbo ẹ̀ kiri tẹ́ ń finance tẹ́ ń fomi sí. Ṣé n tó mú mi wọ́n ní ilé wa nìyẹn? Omi wà roundabout omi ò wọnú anybody. 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá tàbí tẹ́ ń wò wá látìlẹ̀ òkèèrè káàkiri àgbáyé +447405697158 +447405697158. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ agbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. Hello. Hello, ẹ káàárọ̀ ẹ kú ètò. Ẹ káàárọ̀ sir. Orúkọ mi ni Adégbèjọ Adéníjì láti Wákàjáde. Yes sir. Pẹ̀lú tí pásítọ̀ bá wà láti lórí epo ń sìn, orí epo yìí ló kan gbogbo wa jù. Election gbogbo ẹ̀ kankan yẹn. Lórí epo ń sìn lásìkò tá a wà yìí sìn, tí gọ́ọ̀mẹ̀ntì bá rí lè fẹ́ ẹ̀pọ̀ ọmọ Nàìjíríà, ó yẹ ká pe Dangote kan subsidize epo yẹn fún wa ni. Ó yẹ kán subsidy tá láwọn yọ lórí epo tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò reflect lára ọmọ Nàìjíríà. Náà àwọn tó ń jagun sí Nàìjíríà ló tún fẹ́ máa sọ́fà ẹ̀. 1,500 per litre kí la fẹ́ kí ni báwo lẹ kọ́lọ́mì wọ̀ ṣe ní dojúbò lè gé báyìí. With 1,500 per litre petrol ó yẹ ká pé Dangote ṣe ní ìbáraẹni Dangote wà ń bẹ̀ ókè kújọ ìlú yìí o àlètà lóye tó rà lọ ìkànnì dẹ̀ máa tà fún ní náírà ní Nàìjíríà ní cheaper money kó lè reduce ẹ̀ fáwọn àtọ́ ajọ́ ọmọ Nàìjíríà àǹfààní kan ti pẹ́ ní ká kó sórí education tẹ́ ní ká kó sí àárín pàtì ẹ̀ lórí education àárín pàtì ẹ̀ lórí anything ní Nàìjíríà we are just keeping saying the same thing Ọlọ́run ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí o.
It's like ó dà pé wọ́n get discussion mi ni pé àwọn owó tán rí lórí kúrúdù tó kù tán sẹ́ndì tẹ́kọ̀ benchmark of 52 tán dẹ̀ ti ń ta crude ní 100 180 àwọn owó yẹn ti jẹ́ excess ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ó ti increase foreign reserve wa ó ti increase GDP wa so this kind of money tán tún máa send sáwọn governors tán máa fi ṣe allocation tán ṣe gbẹ they should use that money judiciously how to make life better now like the Dangote issue epo tó fún Dangote gan òtó Dangote náà import epo sí ni I think what Nigeria should do ni pé kápá ní refinery what they could have done ni pé they could have been giving the crude oil to our refinery at a very reasonable price so that it will be better for Nigerians I'm a producer wọ́n dẹ̀ máa ta tìlú òkèrè sílùú òkèrè so on both sides ló máa benefit wa but we don't have a refinery Dangote refinery is a private refinery that also want to maximize its profit so ọ̀nà demand and supply ló ń determine nǹkan tó náà ń ṣe today agbowó ẹ̀ lọlẹ̀ tomorrow because ó máa gbé lọ sókè it is a factor of demand and supply so and you can't blame him also. nǹkan tó náà bára ni ó ta. tó bá rà òun náà ni ó ta because àfún ní epo tó fẹ́ crude ta fún $650,000 $650 barrel $50,000 barrel per day ló yẹ kó máa gbà we are not giving you up to $350 ó rà yòókù labroad ni. are you get what I'm saying? àdé ń ta iye owó tó ń ta globally náà Nàìjíríà ń ta fún ibi tí wàhálà ẹ̀ wà nìyẹn the global price tó máa ń ta òun Nàìjíríà ń ta fún náà so you can't give what you don't have. àfi tí wọ́n bá subsidize ẹ̀ ipò 100 náà ta o a máa gbé fún ẹ Dangote ní 60 o lọ́dọ̀ tí wọ́n ń bì so that wọ́n máa ta epo fún wa at a lesser price ẹ̀rípa ti wọ one chance. Akidibo 88.7 FM. òpó kan nínú ẹ̀sìn Islam ni lílọ ṣe hajj ní Mecca Medina jẹ́ mo lówó kan tí Ọlọ́run bá ti sọ pé ó yá náà ni àmọ́ ṣá lọ́dún yìí àyípadà ńlá ló dé bá òfin àti ìlànà tí Saudi Arabia gbé kalẹ̀ fún iṣẹ́ hajj tẹ́lẹ̀tẹ́lẹ̀ 95,000 ní slot tí Saudi Arabia ń fún Nàìjíríà lọ́dún yìí wọ́n dínkù sí 60,000 ó tún kù dẹ̀dẹ̀ kí wọ́n close portal ni wọ́n tún cancel 10,000 slots subhanallah àní ò sí o èyí lè ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ tó ti sanwó hajj lọ́dún yìí kó má lè lọ Mẹ́kà o àmọ́ ẹ fọkàn balẹ̀ bí tọdún yìí ò bá bọ́ sí Ọlọ́run ó ṣe nírọ̀rùn lẹ́ẹ̀mí ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì private hajj operators ti ń ṣe akitiyan láti bá ìjọba ilẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ pé kí wọ́n tèrò wọn pa àmọ́ ṣáàtọ́lọ́ ni ó ṣe o ìgbàkúgbà tí ó bá yá ìpè ànábì Ibrahim lẹ́ ó jẹ́ oníjẹ́ ti ṣàìtọ́n àmín ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì private hajj operators ló ń kéde. La sharika la. gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù. oríire àtògo ni mo gbé wáyé òru abiyì tí ń bẹ nínú oṣù rọmọdánù látún fọ̀sọ́ di tuntun oṣù àtòru yípadà kádàrá ló tún dé yìí gbogbo mùsùlùmí àti mùsùlùmá ẹnu ẹni là á fi ti ń tà fẹ́ dànù bẹ́ẹ̀ ẹnu ẹni là á fi faru ẹni mara. night of majesty Laylatul Qadri ẹni ó fẹ́ tẹni ní pinni síbi àkójọ ìtọ́ni àdúrà tó yọni kúrò nípò àìní sọni do níní ìpàdé wa ò mọ̀ tó pẹ́ mọ́ kóòrù àtúntò kádàrá fún gbogbo alásàlátù ta kóra wájọ tá à ń ṣe bẹbẹ nínú ẹ̀sìn yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Islam. alẹ́ ọjọ́ Monday àtẹ̀mí àtẹ̀yìn lájọ kójọpọ̀ ní gbangba wájú iléeṣẹ́ rédíò àgídìgbò fún òru Laylatul Qadri pẹ̀lú àwọn àfáà níkàlẹ̀ àtàwọn àsìkáàrù dáàfilẹ̀ gbore tuntun lọ́dọ̀ Ọlọ́run nínú oṣù ìkẹ́ oṣù abiyì aago 10 alẹ́ lè tó bẹ̀rẹ̀ March 9 níbi tí Fọdílátù Sheikh Alhaji bàbá ń rọ́ọ̀dọ̀ àgòròwí tí wọ́n mọ̀ bá ní sọ̀rọ̀ lọ́wọ́ nípa agbára tí ń bẹ nínú àdúrà olùgbàlejò àgbà lọ́jọ́ náà Alhaji Dr. Oríyọmí Hamzat aláṣẹ ìkànnì àgídìgbò tí gbogbo àwọn olóyè nínú ìjọba bẹ́ẹ̀ Islam ó máa gbá gbogbo èèyàn lálejò ẹ máa bọ̀ tọkọtaya tẹbí tara wá pàdé òru Laylatul Qadri Ọlọ́run ó gbàdúrà èmi àti ẹ má jà gbàgbé láti gbé ìtẹ́ àbí ẹni tá a fi jókòó dání Ọlọ́run ó gbàdúrà gbogbo wa o bẹ́ẹ̀ Islam ìlàlẹ́ àmà. ẹ má ti mú kúrò ní wa àjàgùn lọ àṣẹ́gun lọ. ok ẹ ṣeun kọmídọ́ ọmọlúlú kọmífẹ́mi honorable sukẹta. látọ̀dọ̀ mi comrade Ejidiran ọmọ lórúkọ mi. mo kí oníbàdélé ní Ọláìdé Fátáyọ̀ olóúnjẹ kẹta happy birthday to you. olóúnjẹ kẹta. olóúnjẹ kẹta that's the popular name tó mọ̀ sí. olóúnjẹ kẹta. kí ni kẹta oúnjẹ. ẹ bẹ́ẹ̀ máa fún in nọ́mbà rẹ̀. ṣẹ́kù wọ́n máa sábà sọ mi pé oúnjẹ wọ́n máa sọ oúnjẹ ó ní olóúnjẹ kẹta Ọláìdé Fátáyọ̀ ó ti Ọlọ́run ti sọ̀rọ̀ èmi comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi happy birthday to you Ọláìdé Fátáyọ̀ olóúnjẹ kẹta. oúnjẹ kẹta ń bẹ lónìí. Fẹ́mi
mo yẹ oúnjẹ kẹjọ lèmi ó kí gbọ́dún bá dé Ṣẹ́gun Ògúngbà lórúkọ tèmi good morning. Thank you. Adéríkẹ́ ọmọbìnrin Ìṣọ̀lá lórúkọ tèmi náà ṣe ń tẹ́ darapọ̀ mọ́ aláàrọ̀.